to shoot there. Ti oju arun to mu aro dani ni kori 37 ti dinupo bi omi oka to fe o ni kori ta ti o ti agbe dani gan to tin ba leru pe so ma to abi oni to eleran ara ati eleje lorun a wo fefe a mi kole asaki jokijo ni korita ti opo re tin di ota ti alaja so to tin di alajopa ehn ti alabaro to di alabamu ti o ti toro ndi igberaga bi bayi ni o ti se nko mi to tin di ijora eni loju ti oro ana to tin di ba mi ki ile o to mo ti agbara le to n di agba nipa olomi ara ati eleje lorun a beru se asakijo kijo ni korita ti opo emi ti lo ni korita ti omi je ti so bi agbara ni korita ti eko ati ipaye keke to ti gbale kankan ni korita ti ile ti gba opa lejo elera ara ati eleje lorun a beru asakijo kijo sugbon ninu gbogbo afojuri olugbo mi ninu gbogbo ilakaka ninu gbogbo akitiyan ninu gbogbo ala koja enikan wa to ye o bo ti je pe ni opolopo igba ibere la ma nbe lowo e o se ya ko ri be a de ma ngba goruko ti je ni aditu eledua aditu odi di eniko oritu odi di eniko oritu le kan se mo ni odi di doyin eniko oritu tago dressing family wa eyan doyin ki pi rara oju e to gbogbo e ori lara aditu ta pe oruko la ta pe eyin fi ro pe abi ko re yin ni oloju o kari aye ejo to ba je pe gbogbo igba la fe ko wa lekan na ko ri ati lekan na ibo lemi ati e fe wa gan nigba ta dese yen lowo aba aran ti pe o wo wa gba na ni nigba ta nko mi ti lowo e ran ti pe o wa gba na ori wa ni abe ro pe se lo koju seyin nigba ta ndese yen lowo gbogbo to ni ka ma se ta de se Olorun ni suru la ma so gba na Olorun ma ni suru Olorun ko suru sugbon nigba ti oju ba npo wa ti a ni awon ala koja were la fi ma npe Olorun yen e ran ti po ni suru mo ani so Olorun ba si wa ni so wa sa ai ran ti gba ta mo pe o ni suru nigba ta se ta nte loju mo le nigba ta se koto ta mu wa koto ta gbe igbese koto o de wo wa o bere sere ke o meri jege o wo wa o se bi pe o mo ri wa be lori wa oju to fi wo wa ngba yen ti o wi nkan kan o ni mini oju to fi wo e lowo na to ro pe be ko ri e o ni mini sugbon ninu gbogbo e na adi to ta pe a ma mu riri ninu eri o a ma mu riri ninu eri fun enikeni to ba ni igbagbo ti o de ro pe ni mo fi ba n so ni gbogbo igba e pe aro pe ko lokan nítorí pé igi gbígbẹ ó sì lè rúwé igi gbígbẹ tẹ rò pé ó ti kú pátápátá ó sì lè méwé jáde nígbàtí omi ń jáde nú apata tí ò sẹni tó yẹ ṣé kìí ṣàdìtú ni ó kú lálé ojí láàárọ o mọ gbogbo ohun tó ṣẹlẹ ó lọjú àlá ó lọrin àjò mọtò tó wọrí owó lójú àlá bàlúù tó wọrí owó lójú àlá àwọn oúnjẹ oríṣiríṣi àjàwọn elépo rúbú àwọn ará òkúrú tẹ́lẹ̀ omi ìtìjẹ lójú àlá kò yá kó ọlọ́run wà láì mo sọ pé mo ò nílò òkúrú mọ́ ẹ̀mí mo jáde ọlọ́run náà wà láì.
mo fi apa fọlu wa to to se ti anu edu afanu e tori pe olorun oba aye ni adi tu ye gogo ni ko yi anybody oloye o nikan loye oye yeke yeke ni gbogbo to nla koja lowo ele rora ni eleje ni e eru abe looto ifoya de looto ele rora ni eje lo nso lara e omi lo nso lara e ifoya yo normal iberu ye normal nigba to ro bi aboti e ti to ni sugbon lo bon le ko to olorun ko sun aditu ni e o le time e o le so pe igba bayi ni ko heart afika ko ma bebe bi olorun oba mo se wa nbi mo se n bayi soro oju anu yen bi o tori olorun half e wo me you cannot time God that is just it aditu ye lo sise ti elowo lo nse temi lowo igbagbo le mi fi n gbe ni gbogbo igba ani toko mi ba poruru ma ni aditu ye sise temi lowo titi emi o ba poruru lowo so pe aditu ye o sise lowo niyan tori pe o ye gbogbo e pata o ye olaye mi ajide olaye ka jare everybody one ko ma flow pelu oma lara lowo du e bi oyo agbo bi eni gbo mi omo ti to ba bayi wa adanfa bi eni don la ma deru re ka nu oko isanu ye yan ma joko re o awon lake o to o ma mo koko so ra loke ara ko ma flow pelu ebony tojo tuesday atun wo ori eto leni pelu ase olorun oba ati leyin ka bi o si ti je emi ni emi ni emi ni doyan latun ni mo ba pade ngba mo de yin sugbon bibi ti wa leyin e to du ogbon gbon a jo se yo dun yo dun ni nitori pe ati mo pe ni faaji bebe ye ma nlo ni ko da ni duro lase ni ma let's go.